nti a fe ba wa so ohun na ni pe kini a fe ka lo mo npe ifokanbale mi ifayabale mi oro kan ni ije imu kan ni to se pe ni ohun wa kiyan po sese lori e kiyan se gbiyanju pe bawo ni mo se fe ni ifokanbale mi a wa fe so fun wa a fe ka lo mo awon ona wo la le gba ni a fi le ri ifokanbale mi ati ifayabale mi ni aye ta wa lode oni to won ti bo se je pe ni gbogbo awon ona ti awon nkan irin ise igbalode ati awon nkan technology to fi n pese gbogbo ona teyan fi n gba ni ifokanbale mi ati ifayabale mi to won ti bi awon kini won yi bo se po to ko akakiri tohun ti bẹẹ naa a ri pe gbogbo agba nla aye ọpọlọpọ si n fara kin ni bi awọn aisan emi kẹmi ma balẹ kẹmi fun pinpin kọkọ ma balẹ a ri pe ọpọlọpọ aisan yi o kaakiri gbogbo aye debi pe gbogbo awọn aisan emi ati awọn aisan to ma n ko ba iṣan ara gbogbo ẹ rapata o fun kaakiri kini n to fa oun naa ni pe kini jijina ti awa eniyan ta jina si Olorun oba aleki ola to Olorun oba aleki ola so baye wi pe ni Al-Qur'an o ni enikeni to ba gunri abi to ba seri ko ni bi iranti emi Olorun oba daju emi Olorun ma yo ma be fun eni be isemi ti o fun pinpin isemi ti o le koko koni ni ifokanbale koni ni ifayabale mi ko si nini ituka ki oke mi eyan tuka ko fara balẹ ko ni si fun iru eni be bi ko se pe ni okan e ma fun pinpin ni o ma fun ko ma o ma fun pinpin tori keke ni tori pe inu anu lo wa koda iru eni bayi koda bo se pe ni irisi e gbangba e te nwu bayi o da o se ri but sugbon okan e o fun pinpin ko si fokanbale ko si si ifayabale ninu awon esan kiakia to se pe ni Olorun ba ma nsan fun eni to ba ntele t'Olorun ba to ntele awon ase Olorun ba ohun na ni pe kini Olorun ma ba tun okan e se a ni ifokanbale mi okan e ma wa daada olun to wi pe Olorun ba le ki Ola so na le ko an ba wi pe awon ti won gba Olorun ba gbo ton si nsise rere ti won si gbagbo ninu ti awon Olorun ba so kale fun Anabi Muhammad to se pe ni ohun ni ojojo lati ojo Olorun ba gbogbo awon won yi àwọn ọlọ́run ọba a ká gbogbo àwọn àṣìṣe wọn a parẹ́ a kapo a wá bá wọn tún ẹ̀mí wọn ṣe a tún ọkàn wọn ṣe ìtumọ̀ ẹ̀ ni pé ọlọ́run ó tún gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé wọn gbogbo ìṣẹ̀mí wọn nílé ayé ọlọ́run bá wọn ṣàtúnṣe ẹ̀ tòun ti bó ṣe jẹ́ pé ní ọlọ́run ó tún padà san wọ́n lẹ́sàn níjọ́ gbéǹde àlìkìyámọ̀ yóò san wọ́n lẹ́sàn ní ẹ̀sán olóore tó pọ̀ jantirara tòun ti bẹ́ẹ̀ ọlọ́run ó tún gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé wọn yóò ṣunṣe fún di eléyìí títún ọkàn ṣe òun ni ó máa téèyàn bá tí ọ̀mí èèyàn bá ti balẹ̀ tí ọkàn èèyàn bá ti wà ní dáadáa tọ́lọ́run bá ba túnṣe eléyìí ó máa kó gbogbo ó máa ṣàtúnṣe gbogbo nǹkan pátápátá tó tọ́kàn bá ti da gbogbo nǹkan yòókù lára ni ó ṣe kíni ni ó da fún di eléyìí kí ọkàn èèyàn balẹ̀ kí ẹ̀mí èèyàn balẹ̀ ọ̀nà wo la fẹ́ gbà rí òun náà ni pé kí ni ka ní ìgbàgbọ́ sí ọlọ́run ọba àlékè ọlá tíyẹn bá ti ní mọ́nì tí mọ́nì ẹ̀ dúró dáadáa kí ni ọkàn ẹ̀ ó balẹ̀ ẹ̀mí ẹ̀ ó balẹ̀ torí pé ọlọ́run ọba àlékè ọlá ó sọ náà lè kọ́ra ní báyìí wípé dájúdájú àwọn tí wọ́n gba òun ọlọ́run ọba gbọ́ tí wọ́n sì dá ìgbàgbọ́ wọn papọ̀ mọ́ àbòsí tí ń ṣe ẹbọ tí wọn ò dápọ̀ mọ́ gbogbo àwọn wọ̀nyí àwọn ni wọ́n máa ṣe kíni ní ìfọkànbalẹ̀ ìfayabalẹ̀ ń bẹ fún ìfọkànbalẹ̀ ẹ̀mí àti ìfayabalẹ̀ ẹ̀mí fún di eléyìí ìdẹ́ra ní ilé méjèèjì yóò máa wá látara kíni ilé méjèèjì wo láyé àti lọ́rùn yóò máa wá látara ìtẹ̀lé t'ọlọ́run ọba kíyàn máa tẹ̀lé àṣẹ ọlọ́run ọba kó sì máa ṣe kíni kó sì máa páyà ọlọ́run ọba ní gbogbo ìgbà torí pé ọlọ́run ọba ọba àlékè lọ́sọ̀bá wípé dájúdájú àwọn tó jẹ́ ẹni rere àwọn ẹni dáadáa àwọn eléyìí ni wọ́n máa bẹ nínú ìdẹ̀ra bákan náà àwọn tó ṣe pé ní àwọn kò kí ìtàn ṣe èèyàn tí ò da wọ́n máa bẹ nínú iná jahim eléyìí yóò máa bẹ fún wọn níbi àwọn ilé mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n máa gbà kọjá ilé àwọn ilé wo ni ilé mẹ́tẹ̀ẹ̀ta ilé alákọ̀ọ́kọ́ òun ni ilé ayé ẹlẹ́ẹ̀kejì òun nínú sàárè ẹlẹ́ẹ̀kẹta tó fi jẹ́ pé òun ló wá fi ń pé jù ló fi ń pé jù lọ òun náà ní kíni ìjọ ilé ìjọ gbéǹde àlìkìyámọ̀ ti ń ṣe lọ́rùn fún di eléyìí ìfọkànbalẹ̀ mi báwo la ṣe fẹ́ rí a máa rí
pelu ima yonu a ma ri fokanbale mi bakan na pelu ima yonu si kadara olohun oba ibubuje olohun oba ba ti bukale kiyan se kini kiyan yonu si ko gba kadara olohun to ba tin gba kadara yo ma ni fokanbale mi yo si ma ni ifayabale okan won bi arakunrin kan tin je alkama won bi lere nipa oro ti anabi wa muhammad nipa oro olohun oba ba lekere to so to olohun ba so na qur'an ni pe wa man yu'min billahi yahdi qalbahu won bi alkama lere to olohun so pe enikeni to ba ti gba olohun oba gbo olohun o fi okun e mona awa bi alkama lere o wa ni intitu o intaya yen tumo si ni pe okun to se pe ni arakunrin to se pe ni abi enikeni to se pe ni adanwo kan ti asanwo ba ti kan o ma tete mo pe ah kini o wa lati ojo olohun oba ni yo si yonu yo si gba kuni japa monu pe ohun gba yo yonu yo gba ewe ni oni aya yen nti ntun so ni yen wa lomo iwo to ngbo mi pe dajudaju idunnu ati ifokanbale ko ma ni to nbe ninu okan abi ti nbe ninu emi eyan idunnu ohun na ni idunnu ati ifokanbale ati orire ibi to wa ohun na ni kini ibi ifayabale okan ati ifayabale emi ibe ni idunnu ati orire wa ko nse ni bi kini iyan kan ko wojo repete ko ma si fokanbale ko ma si fayabale eleyi o wa nbi ma se kini ima ran ti olohun ba kan na nta nwi pe kiyan fi kiyan ni idunnu ati orire o wa nbi kini ima ran ti olohun oba ni gbogbo gba kiyan si ma wa biyan se sumo olohun oba ko nse ni bi kiyan jina si olohun abi kiyan gbagbe olohun abi kiyan busy taye ko gbagbe olohun ko ma raye to olohun ko nse iru be lo ti fe ri ifokanbale kan ati ifokanbale mi bi ko se pe ni kini ko ma se ranti olohun oba ko si ma wa bi o se sumo to pe olohun oba ba le ki ola so na ko be pe awon to gba awon olohun oba gbo ti okan won si bale pelu pe won se iranti ohun olohun oba awon ti won se iranti olohun oba awon ni kini awon ni okan won bale e wa lo mo pe pelu ma se iranti e lo mo daju pe e ma se iranti olohun oba ohun lo ma nbi ifokanbale ati ifayabale okan fun ni.